fi bá wa wí, kí n fi bá wa sọ̀rọ̀. Ìyàwó ilé ọkọ ló ń lọ kó jọlé, ilé ọkọ ló ń lọ kó jọlé, bàbá ilé ọkọ ló ń lọ kó jọlé. Alágbèrè bá mi wí. Ilé ọkọ ló ń lọ kó jọlé, bàbá ilé ọkọ ló ń lọ kó jọlé. Ilé ọkọ ló ń lọ kó jọlé, màmá ilé ọkọ ló ń lọ kó jọlé. Ilé ọkọ ló ń lọ kó jọlé, màmá. Ara sọ́hìbà nìsíwáni. Ìyá sábùwà nàá. Wọ́n ní mo fẹ́ fún ní mẹ́sì. Sọ̀rọ̀ wọn bá wọn bẹ́ẹ̀ náà wọn náà bá ìbùn. Bàbá wa àlìmáàmù Zéèdì. Fàmílì wọn bọ̀ nà. Kéwúlọ̀ yọ kọ̀ọ̀kan fún ẹgbẹ́ spíkà yìí ọ̀fọ̀ wò dáadáa. Wá ké káwọn èèyàn gbọ́ tó ń wí. Ara sọ́hìbà nìsíwáni. Ìyá sábùwà nàá. Bàbá ni mo rí àwọn obìnrin sàwá. Ó dàbí píkan náà ní gbogbo obìnrin láyé. Sọ̀rọ̀ wọn bá wọn bẹ́ẹ̀ náà wọn náà bá ìbùn. Kò sí yàtọ̀ láàrin obìnrin ẹgbẹ́ ìyàwó ẹni náà ṣé bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà wọn náà bá ìbùn. Àwọn ìyàwó ò dá mi lóhùn. Sọ̀rọ̀ wọn bá wọn. Àbá ni mo ní obìnrin, mo rí àwọn obìnrin, ó dàbí bákan náà gbogbo wọn ti rí. Sọ̀rọ̀ wọn bá wọn bẹ́ẹ̀ náà wọn náà bá ìbùn. Àbá wọn dára rẹ̀ náà lóhùn wípé rárá o, obìnrin ò rí bákan náà o. Fàmílì wọn nà. Obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ lóbìnrin. Jàǹdà kan tóbi òsì lẹ́nu wa. Àwọn obìnrin kan bẹ àlùjánnà ni wọ́n ìyàwó wa. Mọ́sùlùmá. Jàǹdà kan tóbi òsì lẹ́nu wa. Àlùjánnà obìnrin ni ó jẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀. Tẹ̀fí òsì lẹ́nu wa wà nínú wọn lọ. Obìnrin àlùjánnà òun lóbìnrin tí ó gbọ́ tọkọ, òun lóbìnrin tí ó farabalẹ̀, òun lóbìnrin tọkọ sọ pé tí mo fẹ́ nìyí, tí ó tẹ̀lé àṣẹ ọkọ ní kọ̀kọ̀, tí ó tẹ̀lé àṣẹ ọkọ ní gbangba, obìnrin àlùjánnà nù. Fàmílì wọn nà ní ìrọ́mù. Àwọn obìnrin ní sí pé iná ẹja nàmà ni wọn. Ìrọ́mù làwọn náà wù kú dùn. Ọ̀yá yìí. Bíni wọn nà ní ìrọ̀. Làwọn náà wù kú dùn. Dédé tọkọ bá sọ pé wọn fẹ́ lóbìnrin wọn máa ṣe lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀. Bíni wọn nà ní ìrọ̀ ní tẹ̀sí àlùní. Bàbá alábàjá. Tẹ̀sí àlùní fífi sáyìn báyìí lẹ́ni. Bàbá alábàjá ò tiẹ̀ mọ àwọn ara rẹ̀. Gbogbo ọkùnrin ń pàṣẹ wọn náà ń pàṣẹ nù. Wọ́n bí nígbà mi ní kúrúwọ́ yìí. Tẹ̀sí àlùní. Bẹ́ẹ̀ ni ilé ọkọ rẹ̀ sì kúrúwọ́ lọ́tọ́. Tẹ̀sí àlùní. Torí pé ọkọ rẹ̀ ò lówó lọ́wọ́, gbogbo epo ọkọ rẹ̀ ní bẹ̀lẹ́ nu ọkọ rẹ̀. Ó ní wọ́n kìíní kan tọ́mọ rẹ̀ bí pẹ́pẹ́yẹ yìí. Ọkọ rẹ̀ sì máa ń rìn ní pẹ́pẹ́yẹ lóòótọ́. Mìíràn ní ìrọ́nù. Gbogbo ọ̀rọ̀ orí tọ́mọ rẹ̀ sọ láyé ló ti fi sọ́sọ́kọ rẹ̀. Làwọn náà kú àwọn obìnrin kan tó wá rẹ́rìn ní ó ti máa ru ìmọ̀ tó máa hàn kọ́ rẹ̀. Mìíràn ní ìrọ́nù. Adé èsòfà yọ dá méjì ní ọkọ rẹ̀ lé ta ni bàbá alágbádá kò tó bẹ̀ wọn ò bí dá kọ́kọ́rọ́ rẹ̀ lára rẹ̀ ní lọ́wọ́ mi. Bọ́ọ̀ bá máa bíláńlá ní ọkọ rẹ̀ pẹ̀lú ẹnu fúnra ọlọ́run ní ọ̀nà wọn pẹ̀lú ọmọ rẹ̀ láyé. Fàmílì wọn lè ní ìrọ́nù. Irú obìnrin bẹ́ẹ̀, obìnrin bẹ́ẹ̀, obìnrin bí ànábà ilé ni. Làwọn náwó kú dùn. Irú obìnrin bẹ́ẹ̀ sì bí Màríà alábàárìkà. Ìtẹ̀sí ẹ̀rù ni. Wọ́n jẹ́ irú obìnrin bẹ́ẹ̀ dápọ̀ tó ní ọlọ́mọ fi ní ọkọ ló ń lọ ọkọ ìjọ́lé. Ọkọ ló ń lọ ọkọ ìjọ́lé. Bàbá. Ìyá ọkọ ló ń lọ ọkọ ìjọ́lé. Ìyá
lálùbáríkà látara ọmọ. Ìtẹ̀sí ẹ̀mí ni. Àwọn àti àwọn ọkùnrin gbogbo ìgbà kó bí ọlọ bá bí kó bí ọlọ sí tantalizer. Ìtẹ̀sí ẹ̀mí ni. Gbogbo bí ọmọ pé agbára ọkọ rẹ̀ ọ̀ká ọ̀nì kan máa sọ ní Indomino. Ìtẹ̀sí ẹ̀mí ni. Gbogbo wọn ti bẹ lọ́wọ́ ọkọ rẹ̀ ojú 5,000 lọ àwọn àti àwọn bí ọwọ́ pẹ́pẹ́ yẹn láì. Ìtẹ̀sí ẹ̀mí ni. Ọlọ́ọ̀nà wọn sọ àwọn chicken. Fínísà ìrìn náà ni. Ọlọ́ọ̀nà wọn sí àwọn ẹja kẹ́líkẹ́lí. Bẹ̀sírù Meatpie ní bẹ́lẹ́tọ̀ sí ilẹ̀ yìí tí wọ́n rà lọ́wọ́ pọ́pù yìí ọ̀nà wọn sí meatpie. Bẹ̀sírù Ó sì máa ní ní capacity ọkọ rẹ̀ ọmọ àhàlẹ́mọ̀. Gbogbo tó ń náwó sí pọ̀ fẹ́ jẹun yá rẹ̀ nínú ẹ̀jẹ̀. Bẹ̀sírù bí àdúrà ìnísà ìtòrí ìbò. Bọ́ọ̀bá bẹ̀rù Ọlọ́run fọ́kọ̀ rẹ̀ ní kọ̀ọ̀kọ̀ àti ní gbangba. Ó bí èso orin láyé. Ìlà ṣàbàrà sùnmọ́rí ọkọ̀ lọ́rùn. Bàbá wa séjì ẹ̀gbọ́n orin tó máa ń kọ́ ni. Ìlà ṣàbàrà sùnmọ́rí. Ó ní èbèrè lọ́wọ́ mi tẹ́ bá bèrè pọ̀ obìnrin lọ́wọ́ mi. Ó ní bẹ́ẹ̀ bá bèrè tí ń jẹ́ ọmọ obìnrin lọ́wọ́ mi. Ó ní mo ní ògùn kí n mọ̀ wọ́n. Mo mọ obìnrin mọ́tọ́bìnrin màtọ́kọ̀. Bẹ̀sírù bí àdúrà ìnísà ìtòrí ìbò. Ìzá ṣàbà rásù ní lórí àwọn kọ́lẹ̀ máa lù ú. Fàlẹ́ ìṣẹ̀lẹ̀ mi ni wọ́n bèèrè náà lọ sí ibò. Olóbìnrin ẹgbẹ́ni tí ń pọ̀ lẹ́yìn rẹ̀. Ìzá ṣàbàrà sùnmọ́rí. Ẹni tápá rẹ̀ ti dá kó tó ti dá pálẹ̀ obìnrin ò ní fẹ́. Láti yé olè já bábá, láti yé olè tẹ̀tẹ̀ kalẹ̀ obìnrin ò lè fẹ́. Àbíkọ́bìnrin ọmọ wa, àbíkọ́kùnrin ọmọ lówó lọ́wọ́, obìnrin ò lè fẹ́. Àwọn ọkùnrin lápẹjá sàmì àdúrà tí mo fẹ́ ṣe yìí. Gbogbo àgbákò tí ó bá wa dáhùn àfi kọ́kọ́ wọn fi lọ tó àga ilé àná rẹ̀. Ọlọ́run wọn máa fi ọṣọ ìgbà. Ìzá ṣàbàrà sùnmọ́rí. Wọ́n fi ọṣọ yáyàwó rẹ̀ fi ọṣọ ìgbà. Ọwọ́ mi ẹ̀ka ta kúlíkúlí àti róbó. Ọmọ ẹ̀ka ta bisikíìtì gbogbo ẹ̀ lọ́mọ gbogbo àgbákò tí ó bá wa ọkùnrin bẹ́ẹ̀ táwọn lọ fi lọ tó bá lé àná ọlọ́mọdé ó kàn wá fà. Bàbá yìí máa ń yà àdúrà tí mo ṣe ní púpọ̀. Ṣàbàrà sùnmọ́rí. Ẹrù òsì ní jẹ́ bẹ́ẹ̀. Ṣàbàrà sùnmọ́rí. Ajá burúkú ni Ọlọ́run dákun má jẹ́ ẹrú òsì náà sí mi pẹ̀lú rẹ̀. Ṣàbàrà sùnmọ́rí. Ọwọ́ ọmọ yìí tí wọ́n ń ta rọ́bọ́, ọmọ yìí tí wọ́n ń ta dọ́ńkùà, ọmọ yìí tí wọ́n ń ta ìgbà. Sùnmọ́rí. Balọ́mú kọ́kọ́ mi ìyá ṣe pé òsì ní jẹ́ bẹ́ẹ̀. Akitẹ̀mí kéde ni wọ́n jẹ́ lómi wọ́n lọ lórí ògùn. Ọ̀pọ̀ ayé yìí ní ìbàjẹ́ lónìí torí kí wọ́n jẹ́ olówó.